Olólùfẹ́ mi, ìtùnú mi, ìdùnnú mi, ẹni tọ́kàn mi yàn, ẹni ọkàn mi fẹ́. Wùmí, mo mọ̀ wípé báyìí ni ọ̀rọ̀ ìfẹ́ rí. Àṣé ìfẹ́ a máa kóni lápá kóni lẹ́sẹ̀. Torí ńgbà mo wà ní kékeré, tí bá mi ò bá rí ìyá mi tí ń ká ṣíóṣíó, èmi máa fi bá mi pa mí dè ní. Wọ́n ní èmi ní ṣe àgà. Bákan náà ẹ̀wẹ̀, tí ìyá mi ò bá rí bá mi tí ò lè sùn tí ò lè wo, èmi máa fi ìyá mi ṣe yẹ̀yẹ́ ni. Àfìgbà tí mo dàgbà tí mo tó ẹni obìnrin, òun ni mo tó mọ̀ wípé màjèsín mi ọjọ́ kìíní àná tí ń fi bàbá pa mí dìn, tí ń fi ìyá ṣe yẹ̀yẹ́ nítorí òjòjò ìfẹ́. Àṣé wọn mọ̀ wípé níṣe lọ̀rọ̀ mi dàbí òrí tí ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ nígbà tí òjò ń payọ̀. Òrí ti gbàgbé wípé bí òjò bá dá, oòrùn ní bọ̀ wá ràn. Bákan náà ẹ̀wẹ̀, ìlọ́ròbó mi ọjọ́ kìíní àná kò kúkú yé mi wípé oyè tó kan ará awó ó ń bọ̀ wá kàrẹ́ ẹ̀dẹ̀. Àyànfẹ́ mi, afẹ́fẹ́ ìfẹ́ rẹ ti fẹ́ lù mí, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ìfẹ́ rẹ ó bọ́ sí mi lákínyẹmí ara. Ó sọlẹ̀ bàgẹ̀ sórí ẹ̀dọ̀fóró mi, ó wá finú ọkàn mi ó fi ṣe ìyẹ̀wù. Wùmí, mo nífẹ̀ẹ́ rẹ jòjù lọ, aya mi. Ẹbí wo ló gbé mi wọnú ọkọ̀ ìfẹ́? Ó mú mi rìnrìn àjò ìfẹ́ títí débi ìfẹ́ pé tutù bí èjì òwúrọ̀. Ojoojúmọ́ bó ṣe ń fìfẹ́ hàn sí mi, bẹ́ẹ̀ náà nífẹ̀ẹ́ rẹ ń gbilẹ̀ sí lọ́kàn mi. Báwọn ọ̀rẹ́ mi bá bi mí pé èmi ló dé tí mo nífẹ̀ẹ́ àyànfẹ́ mi tó bá wọn, ọmọ tí mo máa sọ fún wọn ni. Mo máa sọ fún wọn wípé ọfà ìfẹ́ òdodo ò tí ì bà wọ́n rí. Bọ́fà ìfẹ́ òdodo bíi èyí tí olólùfẹ́ mi ta lù mí bá bà wọ́n, wọ́n mọ̀ wípé ìfẹ́ lágbára, kódà ìfẹ́ là kọjá òfin. Ó rí, ó ti fi ìfẹ́ tún mi ṣe. Ó fìfẹ́ tún mi bí, kódà ó tún fi ìfẹ́ tún mi dá. Olólùfẹ́ mi, ìfẹ́ wa títí dọjọ́ alẹ́ ni o. Ìfẹ́ wa títí dọjọ́ ogbó. Ìfẹ́ wa títí di ọjọ́ tí ikú ó ṣèpinyà láàrin wa. Ó sì tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ rẹ wípé o ṣeun lọ́pọ̀lọpọ̀ tó ta ọfà ìfẹ́ òdodo rẹ bà mí.